òṣèré gómìnà ìlú kò ṣeré o alága ìbílẹ̀ ẹ ṣeré mòwe ẹ ṣeré ó dára ẹ ṣeré ó dára o ẹ̀yin táyé kan. ọmọ ní Alhaji Abdulaziz Adékúnlé làwà èké Kúnlé Poli. òṣèré gómìnà ìlú kò ṣeré o alága ìbílẹ̀. ìbá máa sọ pé orí ló mọ iṣẹ́ àṣelà níjẹ́ tá máa ṣe tá máa fi ló lọ́wọ́ tá máa fi là ọlọ́run ilé ọ̀kan ló wà nídìí iṣẹ́ yẹn nítorí iṣẹ́ NURTW nígbà yẹn náà abẹ̀rẹ̀ iṣẹ́ bèrèbèrè ni nítorí mo kọ́ staff as a partner tiller as a collectors ní Ìdúmọ̀tà yẹn nítorí nígbà tí ẹ̀gbọ́n wa kan Alhaji Akeem Davis may so rest in peace now àwọn gangan ni ọ̀fù wá síbẹ̀ nípa àgbò àjẹpátí láti nàta máa ń gba dues and ja ticket fáwọn onímọ́tò láti ibẹ̀ ni mo ti di assistant organizing secretary láti ibi bẹ̀yẹ náà ni mo ti ń wa mọ́tò wọ́n sàwọn èèyàn mọ́ iṣẹ́ national union iṣẹ́ awọkọ̀ ni nítorí ó máa ń pè iṣẹ́ ọmọ onímọ́tò iṣẹ́ jàgídíjàgbọ́n àbí iṣẹ́ ọmọọ̀ta NURTW yóò ṣiṣẹ́ jàgídíjàgbọ́n kò jẹ́ ṣe iṣẹ́ tout. National union is the driver association ní ọ̀sọ̀ NURTW àwọn tí à ń wò àṣẹ NURTW àwọn ni ó jẹ́ executive member lórí gbogbo àwọn drivers yẹn ẹ gbọ́dọ̀ take welfare gbogbo àwọn driver bọ́kọ̀ ṣe ń lọ bọ́kọ̀ ṣe ń bọ̀. òṣèré gómìnà ìlú kò ṣeré o alága ìbílẹ̀. ní Alhaji MC Olúọmọ náà ọ̀rẹ́ ni wá bọ́tẹ́mọ̀ nǹkan ṣá kàfílẹ̀ sọ̀rọ̀ lọ́hùn ọmọ pé tí admission bá ti wà kọ́ ti wọ́n pé oníkálukú ní àwọn èèyàn tiẹ̀ tí wọ́n máa tẹ̀lé kò jẹ́ sí pé àwa wò ní pé admission náà pé do or die because in any admission tí ẹni tó bá ti ní do or die is not a good leader. àwọn òṣègbèdò ẹ̀mọ́ àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé èèyàn náà àtàwọn èèyàn tó wíṣe èèyàn ní good tó wíṣe èèyàn dáadáa àwọn ọ̀pẹ̀lú ẹ̀kan tó ń dá gbogbo wàhálà yẹn lẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run ṣá pẹ̀lú ìyọ̀ǹda àti agbára ẹni tó jẹ́ national president wa àti bàbá wa Bọ́lá Ahmed Tinubu aṣíwájú Jagaban wọ́n fi àsìkò yìí tó anybody ní etí pé kò sí nǹkan tó fà wá tó jẹ́ bí wàhálà mọ́ láàrin wa kò sáré má jà kò sí àjàmá rẹ̀ we are now close friends. òṣèré gómìnà ìlú kò ṣeré o alága ìbílẹ̀. mẹ́mbà APC lẹ́yìn wá tí àwọn à ń ṣe báyìí nítorí ibi táṣáájú bá ń lọ ibẹ̀ ni àwa ń lọ aṣáájú yẹ sọ pé ibi tí a máa lọ sọ fáwọn èèyàn wa nílé àti ará ilé àtàlejò ẹni tó máa bá sọ Èkó di tuntun Èkó náà tuntun ní báyìí afẹ́ kó máa di tuntun sí afẹ́ kó máa di tuntun sí òun ni Babájídé Sanwó-Olú agẹ̀tẹ́lé tí ẹ bá jẹ́ wò tábà wo àwa incoming governor báyìí tó ti jókòó tó ti débẹ̀ ẹ̀dá tó máa ń listen àwọn politician mi wà wọ́n ready láti listen séyàn but His Excellency Babájídé Sanwó-Olú ẹ̀dá tó máa ń listen ó yẹ máa ń gbọ́ ìmọ̀ràn lẹ́nu youth òun ni àwọn ní bàbá pé wọn ní gbé fóònù bọ̀ fún ìṣerú àwọn. òṣèré gómìnà ìlú kò ṣeré o alága ìbílẹ̀. báwo mo ń sọ̀rọ̀ fún yín mo kọ́ sọ mo láti Kúnlé Poli ni o àti Alhaji Musiliu Akínsànyà ni o
tiwa lọ́tẹ̀rí tó ń pariwo àwọn ẹlòmíì náà wọ underground tó ní admission but ẹ mọ̀ ọlá ń pé àwa youth ni wá àjẹ́ ìbílẹ̀mù pé ayọ̀ wà ní títì àjọ máa òun ní Kúnlé Poli láwọn títì ẹ̀ Alhaji MC Olúọmọlára láwọn títì ẹ̀ ọ̀hún ní gbogbo awuye yẹn ọlọ́gẹ̀ ṣe everything ti lọ mo pèdè kan anybody tó bá ti jẹ́ branch chairman ó ní entitled láti contest as a state chairman of the state. Fọ́ọ̀mù tí jáde nísìn tí fọ́ọ̀mù bá jáde Kúnlé Poli lè gba fọ́ọ̀mù KMC gba fọ́ọ̀mù kẹ́nìbọ̀dì gba fọ́ọ̀mù káwọn oríṣiríṣi gba fọ́ọ̀mù but àwa máa promise all the whole world ni pé by Almighty Allah election NURTW Lagos State Council ibi táwọn èèyàn fojú sí ọ̀nà nígbàgbẹ́ o because àwọn nǹkan oríṣi tí mo sọ pé àwọn ẹlòmíì bí pé it's going to be a violent matter by them but that's all it's not going to be that it's not going to be any fights or any violent issue. Òṣèré gómìnà ìlú kò ṣeré o alága ìbílẹ̀. àti kí gbogbo àwọn ọmọ march nílé lóko labroad most especially bàbá wa Bọ́lá Ahmed Tinubu my daddy mentor godfather káwọn náà kú ìpalẹ̀mọ́ ọjọ́ ìbí wọn máa fi àsìkò yìí náà kí Alhaji Wasiu Ayinde Marshal ẹ ṣáàmù bàbá boss tiwa ni wọn Alhaji ọmọ àwọn Alhaji lè pọn kiri bọ Èkó ni Èkó gangan Èkó tiwa ní Alhaji Wasiu Ayinde Èkó Lagos Island ní mo fi àsìkò yìí náà kí wọn fún ọjọ́ ìbí wọn tó ṣe màá yẹ fi àsìkò yìí náà tó dúró kí ẹni tó jẹ́ birthday mate mi which is Alhaji Musiliu Akínsọ́yà MC Olúọmọ Ọlọ́run á ṣe àlékún rẹ̀ fún òun náà ní ìṣọ́kú Ọlọ́run á ṣe dáadáa gbogbo oore Ọlọ́run á ṣe fún màá jẹ́ fi ẹ náà kí ẹni tó jẹ́ my personal person Alhaji Ismaila Àsùnmọ́ Ọ̀gbànà Ọ̀jọ́rá màá yẹ tó fi àsìkò yìí náà tó kíra mi ní pé in advance to me Alhaji Abdulaziz Adekunle Lawal we want every one of us to keep updating keep watching keep the date March 23rd is going to be a super day. Thank you. Òṣèré gómìnà ìlú kò ṣeré o alága ìbílẹ̀ ẹ ṣeré.